Oluo talks to about your issue, they won't look your side. And because of our culture, he's a king. And Oluo told me himself, he used to, when I left Palace, he was like, no one, you can go to media and say what you want to say. No one's going to believe you. I'm a king. I'm a king. Do you know what Kabesi means? It means I have the final say. But no one's going to, that's how he talks. So I was. wípé ẹ káàbọ̀ sórí ètò mi fún ti tòní. Olúwo ó jáde ó sọ àwọn ọ̀rọ̀ kan wípé ìyàwó òun tí a mọ̀ sí Channel pé ó ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọọ̀ni tó dẹ̀ ṣàlàyé wípé òun ní àwọn àṣírí yìí òun ní wọn lọ́wọ́. Yorùbá wọ́n bọ̀ wọ́n ní ọba tó bá ń sì wá wò á jẹ́ pé ọ̀rọ̀ wa bẹ́ẹ̀ á jẹ́ pé ìpẹ́ bí ẹ̀ ò pé ọkọ̀ jẹ́ wípé kì í ṣe Ifá òun náà ni ó mú. Olúwo sọ àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé ẹnu wọn gan ló yẹ ká ti gbọ́ bí wọ́n ṣe sọ. Látàrí ìdí èyí màá rọ̀ yín wípé ẹ jẹ́ ká jọ lọ gbọ́ bí Olúwo ṣe ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ láàrin Ọọ̀ni tilé Ifẹ̀ àti ex-wife ẹ̀ eléyìí tó bí ọmọ tí wọ́n padà wá sọ orúkọ ọmọ ní Odùduwà, tí Olúwo sì dúró wípé ìran Odùduwà kan kò sí, bẹ́ẹ̀ ni kò sí sẹ́ni tí ń jẹ́ Oòduà, ṣùgbọ́n ọmọ tí Olúwo bí Oòduà ò ní wọ́n sọ ọmọ ọ̀hún. Ṣé Ọọ̀ni ni arábìnrin yìí bí Oòduà fún ni àbí Olúwo parọ́ mọ́ Ọọ̀ni? Ẹ bá wa farabalẹ̀ láti bá wo fídíò láti bẹ̀rẹ̀ dópin, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí òun náà ni a lọ mú jáde nínú fídíò yìí láti lè jẹ́ kí èèyàn tẹ́ ń gbọ́ wa tẹ́ ń wá láti jẹ́ kẹ́ rí wípé bàbá ńlá òpùrọ́ àti amúgbó òun náà ni Olúwo ṣe. Ẹ ká jọ lọ fídíò ilé tí Olúwo tó ti sọ̀rọ̀ wípé Ọọ̀ni ní àjọṣepọ̀ pẹ̀lú ìyàwó. This message is for Nigerians, most especially the Yorubas. I'm saying this because I want other Nigerians to know. When I get on the throne, we see me talking about this Ooni Adeyeye. You will see me talking about what you don't know. I will tell you today. The governor of Osun State, commissioners, and all. This I helped Ooni Adeyeye, but because Ongbe Orisha Lowu, he was holding Orisha as and me, God has put me as above Orishas, as a king. But let's look at it. And because of that, as a kingmaker or somebody that helped a king to become the king that I was, he doesn't want me to say the story in the future. He was looking for my downfall. Then the next thing, they packaged a woman. It was a woman that was packaged for me, but I don't know her from Canada. But it was packaged for me, it was a setup. After they set me up, they were talking to her in our own, she was in my house and they were talking to her and setting me up. Setting up with videos, setting up with many things. Ya video, Nino Yara, Yomo Bimilerio, this wife will be this supposedly wife, an ex-wife. Well, it was death they sent into my house and they were communicating with her. She was there for over 3 years. She had a child, which I don't even know if it's my child now. I have to confirm that through DNA. Because they want her to kill me. She poisoned me 2 times. They set up assassination attempt. They did everything so that maybe the Orisha or the gods will kill me. But they failed. After I kicked this woman, when I found out the secret and I kicked this woman out, it was this Ooni Adeyeye Enetogunwusi that asking what was the lady doing with him in the hotel. I won't mention the hotel, but when there's clarification, I will be mentioning. I'm also kí ni ẹ ń ṣe ní hòtẹ́ẹ̀lì papọ̀ lẹ́yìn ìgbà tó òun náà lọ gbalé fún
òun náà lọ gbalé fún àtọmọ àtìyàwó ní Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì. Ẹ wá ní mò ń sọ̀rọ̀ tó bá jẹ́wọ́ ni ìyàwó tó fẹ́ pàwọ́, ẹ̀yin ọmọ Yorùbá o, tó bá jẹ́wọ́ ni tó bá jẹ́yìn ni ìyàwó tí wọ́n sẹ̀tì sínú ilé ẹ̀ tó wá pa ọ́ tí ò rí ọ pa, ìjà yóò lè tán láti máa bá lọ. Èmi ò sì ṣe é pa ọba àwọn ọba aṣoògùn títí òrìṣà ọkàn Ṣàngó ò lè pè mí, bàbá mi ni òrìṣà, bàbá mi ni Ṣàngó, bàbá ńlá mi, ṣùgbọ́n ọmọ gbọ́dọ̀ ju bàbá náà lọ. Mo ti dọba lénìí, Ṣàngó ò lè pa mí, Ṣàngó is a criminal. Ògún ò lè pa mí, Ògún is a criminal. Àwọn bàbá ńlá wa ni they are not criminals, so they won't be killing their children. Ògún àti Ṣàngó ìpààyàn, Ọlọ́run ọba Olódùmarè nìkan lọ́mọ gbàdé yẹn. Kọ́ máa gbógun tó, kọ́ máa ṣe gbogbo ẹ̀. Wọ́n ní Ọọ̀ni ó suspend mi, Ọọ̀ni lè suspend èmi lọ́ba. Paramount ruler or suspend another paramount ruler. So ojú mi lọ ní àgbáwò àbó fipò ojú mi lọ. Yamba sẹ́ẹ̀tì 1 2 3 ní Ọ̀ṣun, kò ṣe pé àwọn paramount rulers wọn ò kàn lè kó gbogbo wa sí number 1 ní àwọn tá a jẹ́ náà paramount rulers. So kó ń kálukú lọ mọ pé n ti ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjì lọ. Bẹ́ẹ̀ bá ti ṣe bí sí mi níjọ́ lẹ́yìn nígbò ń ṣéhùn àmọ́ wò ó níjọ́ iwájú àwọn wà máa sọ gbogbo ohun tí wọ́n ti ṣe ilẹ̀ ìlà ń sọ ẹ̀ yóò dáa fún yín. Ọ̀rọ̀ tó ń bọ̀ lẹ́yìn ilé, ṣùgbọ́n tó bá jẹ́wọ́ ni ṣé wọ́n gbà rẹ̀ àbí náà ní ẹjọ́ ń lọ ní ẹjọ́ ń gbé ní ẹjọ́ ń ṣe gbogbo ẹ̀. Olúwo ṣàlàyé bí Ọọ̀ni ṣe plọ́ọ̀tì ìyàwó yìí sí ààfin fóun tó sì ní òun ò mọ̀ rí rárá láti ibi kankan. Ó lóun ò mọ̀ rí o, ó ní Ọọ̀ni ló bóun wá, ó ní gbogbo bí Ọọ̀ni ṣe ń bá arábìnrin yìí sọ̀rọ̀ ó ní pátápátá ó ní lòun mọ̀, kódà títí kanra òtẹ́ẹ̀ tí wọ́n ń gbé. Olúwo fi ọ̀rẹ́ sínú láti bí ọdún 5 tí ìyàwó yìí tó ti kọ̀ sílẹ̀, ó ẹ̀ṣẹ̀ wá ń sọ jáde báyìí. Bá wá pé Olúwo lè rè pé kí nìdí tí Olúwo ò ṣe gbé Ọọ̀ni lọ sílé ẹjọ́ nígbà náà, kí nìdí tí Olúwo ò ṣe pariwo Ọọ̀ni ní Ọba Council eléyìí tí ó jọ pa wọ́n pọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, nítorí pé ara àwọn deputy chairman òun náà ni vice deputy chairman òun náà lolúwo wà nínú ipò ọba rank ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lẹ́yìn ọdún 5 tí arábìnrin ti folúwo lẹ̀, Olúwo wá bẹ̀rẹ̀ ó sọ ilé wípé dájúdájú Ọọ̀ni ń bá ìyàwó òun sùn torí pé Ọọ̀ni ló fóun níyàwó, àwọn Ọọ̀ni ni wọ́n bóun wáyàwó. Látàdé yìí Olúwo ò ní gba ọmọ o àyàfi tí òun bá lọ ṣe DNA test ẹ̀. Àmọ́ ìyàwó arábìnrin yìí náà sọ̀rọ̀, ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó explain wípé kò sí nǹkan kan láàrin òun àti Ọọ̀ni o, òun ò sì mọ Ọọ̀ni rí. Kódà arákùnrin ọba kan ní ìlú Èkó òun ló so òun àti Olúwo pọ̀, àwọn pàdé ní pati ni, pé ibẹ̀ ni àwọn ti pàdé. Arábìnrin òun sì ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ ìyà àti ìṣòro àti ìpọ́njú eléyìí tó ń kojú ní inú ilé Olúwo kó tó di wípé ó fi Olúwo sílẹ̀. Arábìnrin ṣàlàyé bí Olúwo ṣe ń mugbó tó ń fa codeine. Ó sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí míì tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tí ẹ mọ̀ níta tá a rò wípé bí arábìnrin ṣe ń fẹyín níta bínú ẹ̀ ṣe ń dùn tá a rò pé bẹ́ẹ̀ ló ṣe, ṣùgbọ́n ó tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ débi pé ẹ̀rù gbọ́ bá ẹ̀yin pé àṣé ìyà ń jẹ ènìyàn tó báyìí. Ṣùgbọ́n Olúwo ògbótù bẹ́ẹ̀ tẹ̀ tó jẹ́ pé kò ní nǹkan kan camouflage lásán àti wípé social life millionaire ó náà ní Olúwo. Jẹ́ ká jọ lọ gbọ́ ohun tí ìyàwó Olúwo ohun tó sọ nípa Olúwo ọ̀gá, ohun tó sì fà á àti lílù tí arábìnrin náà tó jẹ, ìyà tí arábìnrin náà jẹ ní ilé Olúwo. Bẹ́ẹ̀ ni kò sì mọ Ọọ̀ni rí níbi kankan, òun àtọ̀ni òun ò sì ríra rí níbi kankan, bẹ́ẹ̀ ni kò sì ní àjọṣepọ̀ pẹ̀lú Ọọ̀ni tilẹ̀. Put embarrassments to the side and tell the world my story, because these people that you're asking of, all these top people, no one has reached out to me. No one has even said, how are you and your baby eating?
But did you reach out? You try to reach out to some of them to tell them your own position? I mean, because the first thing that you need is care. I was advised not to. Even the same one that you just mentioned, he recently went to their home. And I was advised, yeah, he just came here. He was just at the house of so-and-so. And the stuff that he said, I advise you, just don't even. Anybody that Oluo talks to, you know, there's a one high dignitary person that I will use God. It's a couple. They have a great title in Yoruba land. A very high title. I don't want to say their name, but they know who they are. And they told me, you know, anybody, the Oluos called them to say great degrading thing about it. They said, oh, Olori, don't look for anybody to help you, because anybody who Oluo talks to about your issue, they won't look your side. And because of our culture, he's a king. And Oluo told me himself, he used to, when I left Palace, he was like, you can go to media and say what you want to say. No one's going to believe you. I'm a king. I'm a king. Do you know what Kabesi means? It means I have the final say. But no one's going to, that's how he talks. So I was just, and that's why I didn't say anything for a long time, because I was like, I'm not from here. I'm not. And then since the day he put me out the palace, is a whole army of women that I don't even know. I never seen them in my life, that have just started attacking me, sending me messages, attacking me on social media. Oh, you're a whore, you're a prostitute, you're a bitch, you're this, and you took all his money. I never saw, for the whole 4 years I was in Igbo, I've never seen you. So what do you know about what happened in our home? What do you know? I call them Oluo agents, because they're just agents of destruction. You will now be online talking about me. I ate all this man's money. I'm a whore. I'm this. Where do you know me from? I've never been in the news a day in my life. In Toronto, they don't know me as what Oluo is describing me as. So they don't even have your background story. Do you know what I'm saying? So, they don't even have your family history. No, I don't know anybody in Africa. So what do you know about me? You people that are harassing me online and sending me all these threats from Oluo, you people have probably never even been to Ibadan or even been to VI, much less you've never been to Canada. So what do you know about me to say that, oh, I was this, I was that? They are going off of what Oluo told them, because it's a king. Kabesi, oh, she's bad. And she tried to kill me. Oh, God will punish her. And she's wicked. Oh, God punish her. So I have a million people saying God punish me for something that I did not do. Do you understand? I understand, Your Highness, ma'am. There was no poison. Even for me to leave the palace, there was no story. I learned about the story of the poison when the whole public learned about it. I found out with you guys. I found out with you. On the blogs. Yeah, on blogs. I was like, what? And I called him. I went and bought a SIM card and I called him, and he has it's not now. He will say, oh, you see, she changed her number. I have no contact with. He comes in my DM. You can come in my DM and you can talk to me. There's no. He does not have any contact for me. He has contact for me. But my SIM card, I don't give him my phone number, because he can use that to find my location. That is how the immigration found my location. I will go into the immigration issue. He wanted us out of Nigeria. He did a petition with the immigration of Nigeria to get us out of Nigeria. Push you out. I had to seek legal representation. I had to get a lawyer. How are you able to escape that trauma? I had to get a lawyer. I had to seek legal counsel, because I didn't know what to do. Immigration was buying plane tickets for me and my son to go to Abuja. Do you know immigration to purchase your plane ticket to go to Abuja on Christmas Eve, to go and meet the head of immigration on Christmas Eve? I was advised on a holiday. On a holiday. People were starting to tell me, if you go to Abuja, you will never come back with your son. That's when I started looking around for different lawyers. I need help. I don't know what's going on, and I'm scared. When my lawyer got down to the bottom of it,
Mrs. Falana and Mr. Femi Falana, Falana family, they stood by me through this. Great barrister Femi Falana is a very great lawyer. His wife, I approached his wife. That's a very wonderful woman. Yes, I approached his wife. I showed her all the scars on my body from when he beat me. I showed her a lot of things that this is the person. I showed her a lot of things. And they agreed to help me. They agreed to help. Me and my son had nothing. We had nothing. And they just helped me from just the goodness of their heart, you know. And when they got down to the bottom of it, the head of immigration, Ikoyi, said, the Oluo called us and filed a petition. And that's why we went to go and see her. Because the Oluo, so he's the one, why are you filing a petition with immigration? What did I do? Leave me alone. Leave me alone. And I wasn't going to media at that time. This is in December. This is 2 days after he put me out of the palace. So he wanted you pushed out of the palace and thrown into Toronto, Canada? But to nowhere. We don't have a house. We don't have a car. Everybody is mocking me. Oh, Oluo, he has G-Wagon and he has yellow Lamborghini. You know that yellow Lamborghini that he stood up in front, he's taking pictures in this yellow Lamborghini. That Lamborghini, the public, you need to know this. That Lamborghini belongs to a great professor, Professor Odidi in Toronto. He's a millionaire. He's a great He came to pick us up and he used this G-Wagon to pick us up that day. And Oluo took a picture in the front of the jet and said, when I'm in Canada, I drive myself. And this, you know, Oluo, why are you doing this? It's packaging. It's packaging. That is packaging. What is packaging? What does packaging mean? Don't. This character is Yellow Lamborghini. And now when you go on YouTube, he used this picture of this yellow Lamborghini now to put this YouTube list together of there's a few richest king in Europe. The richest kings. So now number 6 on the list is Oluo of Iwo Land, richest king in Nigeria, and he has yellow Lamborghini valued at $1 billion. That's not your car. You don't have anything. You don't have anything. Oh my God. So where are you sending us to? All of the senators, all of the honorables, all of you women that he's flirting with. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí èyí tí àwọn èèyàn mọ̀ nípa Olúwo, ṣùgbọ́n Yorùbá sọ wípé ọjọ́ gbogbo ń tolè, ọjọ́ kan báyìí òun náà ni tòlóhùn. Ohunkóhun tí gbogbo wa bá jọ ń ṣe, ká mọ̀ wípé àwọn kan wò wá, wọ́n sì ń sọ wá. Ẹ rí, nítorí pé arábìnrin yìí ò lè rí Olúwo tì, torí pé ìyàwó ẹ̀ tí wọ́n jọ ń gbé, tí wọ́n jọ ń jẹ ní. Arábìnrin ṣàlàyé gbogbo ohun tí ojú ẹ̀ rí nígbà tí ó fẹ́ kúrò ní ààfin Olúwo, àti wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀sùn tí wọ́n fi ń kan arábìnrin nígbà náà tí Olúwo tún sọ́ọ̀sì wípé ó fẹ́ poison, ó fẹ́ pa wọn ni wọ́n ṣẹ̀tù wọn. Arábìnrin ní òun ò kàn tí ẹ̀ mọ̀ rárá àtọ̀ bí kì í ṣe gbogbo ẹ̀ orí social media ó náà ni òun ti ń bá àwọn nǹkan wọ̀nyí lòun ti ń bá pàdé. Ó ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ bí Olúwo bó ṣe ń bá àwọn ọmọọṣẹ́ tí àwọn gbà sílé bó ṣe ń bá wọn sùn. Bẹ́ẹ̀ sì nínú fídíò yìí bàbá Ogundokun náà ṣàlàyé bí Olúwo ṣe ń bá ọmọ ọ̀dọ̀ ẹ̀ ọkùnrin bí Olúwo ṣe ń bá ọmọ náà sùn. Gbogbo ẹ̀ pátápátá òun náà lè farabalẹ̀ gbọ́nu fídíò tó pé fídíò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìwádìí àti àṣírí Olúwo ni, tó sì mú àwọn ẹ̀rí jáde lérí ìwà ìbàjẹ́, ìwà òṣì, ìwà òfò eléyìí tí Olúwo tìlú Ìwó eléyìí tó ń wò. Tá a bá sì wo ìwà yìí náà, èèyàn lè kó sápamọ́ sí abẹ́ Islam. Òun ló jẹ́ kó tẹ Islam láàyè tó ṣe gba Islam lọ, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìwà àbàjẹ́ tá à ń wù yìí tó Olúwo ń wù yìí, ó mọ̀ pé tóun bá wù ú ní ojú Ifá, tóun bá wù ú ní ojú ọ̀pẹ̀lẹ̀, ilé ó padà dá òun. Arábìnrin ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ àṣírí eléyìí tí èmi àti yín gan eléyìí tí a rò pé ó lè ṣẹlẹ̀ nígbà tá a sì ń bẹ̀, ṣùgbọ́n ẹni tó wà ń bẹ̀ ó ló ń sọ fún wa ohun tí ojú ẹ̀ rí àti tó ṣẹlẹ̀ láàfin Olúwo. All this one that is, I won't call names. You all know who you are. Let me just say, there's nothing there. There's nothing there. There's nothing there. Me, I feel so embarrassed. I feel like an idiot that I stood beside a broke man for 4 years because of love and because of family. And now you're trying to paint me as a gold digger that I spent all I'm in bankruptcy now because I spent everything on her. You spent everything on me. What do I have to show? Do I have a car? Is there an official Olori vehicle?
No, Your Do I have a business? No, Your Highness. Okay, because there's no business. I beg to have a business. He said, oh, Olori's don't work. Does Ooni's wife work? Does so-and-so's wife work? Can I have it? Please, I need to make my own money because you don't give me anything. I need to make my own money. I wasn't allowed to have a business because if I have a business, then I would be financially independent, where if he's cheating on me and beating me, I would be free to leave at any time. So you want to keep me dependent on you. It's a mental manipulation. So that you can just deal with you anyhow. So I wasn't allowed to have a business. All of you women that are saying that I ate the Oba's food, I ate all his, I was enjoying his money. 15K Jilamia, 2K earring, Ofi, 5K pack for Ofi. That's all I wore. I got some lace from one lady in Oshogbo, Mofe. I got some lace from her. It took 2 months for Oluo to pay the woman her money. He didn't even want to pay it. And then now, if you see Oluo, he's the one wearing the lace. I wasn't even allowed to take it. All these pastor, imam, new outfits that to look like a cleric or whatever, that is the new image that's my lace that he said the police was standing over me to say you cannot take it, that you embarrassed me in front of this woman. You didn't want to pay the money for this. You understand? I mean, I don't like to say stuff because, we're about culture. No one wants to talk against a king. No. Now say, oh, that didn't happen. You understand? So, but I know what happened, and I know what happened to me. This is what happened to me. Your story is a very, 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 not just interesting, but very sad story because, it's very sad because when we look at you in the palace in those days, we used to look at you and say, oh, this lady is so gentle, she's so peaceful, and she's beautiful. You have a very rare stature, and you carry yourself with a lot of innocence, and you are the only Olori in Nigeria that was not doing all this flexing and all that. You are just innocent, just gentle. I wasn't allowed. Some days I would beg him, let me do a photo shoot. I saw all these Oloris, especially I love watching the Oyo Oloris of Oyo Empire. I love watching them. They do their photo shoots and the makeups and they're this, and I'm like, please, I want to do that too. You don't need it. You don't need anything. I never ever had my makeup done professionally. Even now it's time of lockdown. My makeup, I know how to do it myself. I fixed my makeup because I had no choice but to learn with my house, to pay a makeup artist 20K to do my makeup. You don't want to do it. You don't want to do it. If you ask him now, bring out a family photo shoot of me, him, and the baby. There's not even a photograph of me, him, and the baby dressed in royal regalia on his throne. You see pictures of Elegushi and his family. You see pictures of Olori, not even one with babies. Olori of Oyo with her son and her twins, and a beautiful photo shoot. I don't have that. It's like this marriage was just an illusion. It wasn't real. The whole relationship was not real. I only have 5 kids, and 2 and 3 are not mine. When you have 9, you understand? Oh, I love my wife. My wife is the most beautiful. He was only doing that. A lot of people are like, oh, but he loved her and she's so lucky and he's always using her to show off. He's using me to show off. Let me ask you this question. Your Highness, I want to cut you here. Why? How did you feel when he decided to put the crown on you? Because at that time, a lot of analysts said, oh, it was wrong for somebody to put a crown on his wife, or any Oba to put a crown on his wife. Can you tell us the story of how and why he decided to put the crown on your head, and how did you actually feel when he put that crown on your head? Because it was a lot of stories here and there, and I said you are innocent the other time. I look at the beauty, I just look at the picture now, I look at everything, and I look at the crown on your head. What brought that decision about? Okay, I will say this about the crown. It's all, let's just say, he was just doing pepper them. It's just pepper them. Pepper them gang. Mosai gang. That's all it was. My wife is the most beautiful. He's using me to just pepper the other women in his past.
oh, look at my wife, she's beautiful. Or to sometimes I would say, oh, this Olori is so beautiful. Oh, Olori Sekina, so beautiful. Olori Oyo Kingdom, so beautiful. Olori Ooni, so beautiful. But you're beautiful then, you're from Canada. You're wearing crown. Are they wearing crown? You're wearing the crown. You're wearing and you're Canadian. You're from my wife is from Canada. You understand? You know what? It's so I'm even regretting not talking to you because now I can laugh because I wasn't laughing before. Yeah, because that's what I was begging you. I was begging your people to laugh. Like every day, like what happened to my life? Oh my God! But now I look back, and that's why it's important to heal. It's important. I'm not all the way healed, but I'm healing every day. Gradually. Yeah, it's important because I couldn't laugh about these things before. And now when I'm looking back, it's like, it's illusion. It's like I have to look back at this chapter and be like, it didn't even happen. My son, every day, I want to go to my daddy's house. I want to go to, what do I tell my son? I called this man on the phone and said, please, can you, your son, he wants to talk to, I don't want to talk to him. And it's not my son. And I don't want to talk to him. And then he's telling people that I'm using the kid to get to him. But is it not the same kid why I stayed with you when you were cheating on me? Is it not the same child that I stayed with you when you were beating me, when you were doing your drugs in Canada, your hard drugs? I stayed with you when you're smoking your weed in the palace, your Colorado. I stayed with you. We're building a legacy. Let's not, and that's why I stay. People will be like, when you were spending his money, you didn't know he was smoking weed. You didn't know that he was a bad person. Number one, I wasn't spending his money because there was no money. Number two, I knew he was a bad person, yes, but because in this culture, every time I wanted to get out of the marriage, Olori, put it to God. You know, you don't leave your husband's house. Look at how many Oloris are being cheated on, that their husbands are going behind them and doing things behind. Do they leave the husband? You don't. In this culture, you don't. You don't leave. And you know what? I said, okay, and I will put it to God. I will pray every day, pray every night. And then look what happened to me. You understand? But if I left 2 years ago, when the beating, when he disgraced me in front of all of Nigeria with this Omalara issue, it was all over the blogs. Oh, the new queen and this. And there was even a Iwo online where people were mocking me and talking bad about Jamaican queen and all this. And and this is your girlfriend that you're sleeping with in my bed and her friends that are mocking me online. And I still stayed with you. Because we have a family together. Now, if I left at that time, they will now come and say, oh, she refused to urbanize. And that's the problem. She refused to urbanize. Believe me, I've urbanized to stay in that deep in Osun State like that for 4 years. No gen, no money, no nothing. A husband that's cheating, little girls their parents are selling tatache. Sleeping with them. Sleeping with them. Removing their pints and all that. Oh my God. No, I feel so embarrassed. Understand? I can only laugh because at the time I was crying because I was alone. There was nobody with me. I was alone. Even one official, I will say this, maybe they will deny, who knows? But there was one official from Bowen University that came out. This was September or October 2019. This man spoke out and said Oluwa was sleeping with different female students in the school and and Olu that coronavirus will be arrested in 6 days. It's now 10 days. Are we still not fighting corona? We're still fighting. Okay. He said the whole corona should come to his palace. Yeah, corona, but you're walking around the palace wearing mask.
If Corona should come to you, said Corona should come to you, then why are you wearing masks all around? Then remove the mask and come to Yaba and greet all of the victims. You understand? Then come and greet all the victims. Come and greet all of the, go to Enugu facility and go and greet the victims. But now, if Corona should now bite him or even come to the palace and say, Ooni Shalafi Alewa, he goes, my wife is trying to kill my wife. My wife tried to kill me. You understand? You have a mental issue. You're a narcissist. You're a sociopath. You understand? Everything he's accused. He said, she's a 419. But you're the one doing 419. Did Olu accuse me of doing 419 Yahoo in the palace? That was you. And you are using the palace to do 419. You were, but you escaped it. And it's the same Chief Ogundokun that you went to destroy is the one that helped you to escape that issue. You're a user. Báwo gan ni Olúwo ṣe dé orí àpèrè tìlú Ìwó? Àwọn wo ni wọ́n ṣokùnfà bí Olúwo ṣe dórí àpèrè ti ilẹ̀ Ìwó? Ǹjẹ́ ọba kan tiẹ̀ tọ́ sí Olúwo? Fídíò méjì ni mo fẹ́ ṣó nínú fídíò yìí, ṣùgbọ́n máa kọ́ ṣó ti bàbá Ogundokun. Bàbá Ogundokun ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ilẹ̀ sì kún. Wọ́n ṣàlàyé wípé àwọn ò mọ arákùnrin rí ní ibi kankan. Ẹni tí ó fẹ́ jọba, ẹni tí ìlú yàn tó fẹ́ jọba, ó tán ti wà nílẹ̀ tí àwọn sì ti fọwọ́ sí. Àmọ́ gómìnà Arẹ́gbẹ́ṣọlá àwọn ni wọ́n pe àwọn wípé dandanlá ẹni tí àwọn fẹ́ kó jọba rèé. Ẹ má jẹ́ kí n dènà pẹ̀lú. Ẹ jẹ́ kí èmi àti yín, ẹ jẹ́ ká jọ lọ gbọ́ ọ̀rọ̀ ọ̀hún lẹ́nu bàbá Ogundokun fún alára wọn. Èmi kábàámọ̀ lónìí pé Arẹ́gbẹ́ tí í ṣe gómìnà wa ó tì mí sí wàhálà. Olúwa o. Wàhálà tó sì mí sí náà ni pé ó gbé kan lọ́rọ̀ pé ká lọ fi jọba. Ní ìjọ tí ó sì jọba, èmi àti Masudi Adéòtítọ́ jẹ́ SSG. Nínú gbajúmọ̀ gidi gan tó jókòó níbi ìjọjọ́ ìjọba. Ṣùgbọ́n kí ni èrè wa lónìí? Èrè wa ni pé adélé ìbú gbogbo ayé nípa ìwà ẹni tí a mọ̀. Torí mi ò rírí ìjọ tí a fìjọ tá a fi wélé lórí. Tí Àdìó bá ní fi wélé wà ní fún lẹ́yìn ìgbà tí àmúlọ́dí Ògùn tá a jáwé fún lórí tójú bá ń di Ògùn tán. Bàbá ó tiẹ̀ lọ́jú bá ń di Ògùn. Ó wà nínú magazine. Nígbà yẹn ìwàkúwà lobìnrin wá nǹkan oṣù. Òun wà desperate ó sì mọ̀ pé òun kọ́ ló tọ́ sí tí ìbá ṣe agbára Arẹ́gbẹ́ ìjọba. Ó ní ẹni tí àwa lè tẹ̀lé Arẹ́gbẹ́ ìjọba. Ní òní èmi láti fi òní tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ayé pé irú mi ṣe nǹkan àìmọ̀. Olúwa o. Torí tí n bá mọ̀ ní pé èèyàn báyìí ni mi ò ní gbà fún Arẹ́gbẹ́ tí í ṣe gómìnà wa ń gbà náà láti gba ẹ̀bẹ̀ tó bẹ̀ mí pé òun fẹ́ fi jọba pé ká lọ ṣe. Orúkọ mi ni olóyè àgbà Abíọ́lá Ogundokun ọba ńlá ilẹ̀ Ìwó. Àwa tá a gbé débẹ̀ èébú ló ń bú wa. Níbi ọ̀sẹ̀ mẹ́fà ń sìn mọ́ gbọ́ pé ó bú èmi gan lára. Bẹ́ẹ̀ ni wọ́n lẹ́nu mi rí jẹ́bẹ̀lẹ̀ jẹ́bẹ̀tẹ̀. Bàbá òun ọmọ ń sàmì náà ni bàbá rẹ̀ ti ń gbọ́dọ̀ mi tí mò ń bọ̀. Ó ní máa ń lù yín. Ó ní máa ń lù mí. Abíọ́lá Ogundokun. Àánú bàbá òun náà kàn sọ yẹn ni. Mo mọ́ṣáláṣí èmi tèmi jẹ́ member of the board of trustees mọ́ṣáláṣí tèmi tún extension ẹ̀kọ́ ibẹ̀ ló ti sọ òdì ìjọsẹ̀ mẹ́ta mẹ́rin lọ sí. Ṣùgbọ́n ìgbà tí wọ́n ní àṣàpẹ́ fún wèrè ìjó ohun wèrè ẹgbẹ̀ra ni ẹgbẹ́ mi ò lè máa dá lóhùn. Èyí tí wọ́n ń sáré kiri sí ni pé báwo ló kọ owó tí ní bàjẹ́ nínú ìran àwọn ọmọ Oòduà tó dìde nífẹ̀ẹ́ ìyẹn ló ń ká láǹsìn wọ́n wá yin Ọ̀nìrìṣà
pé ó bàbá àwọn ni bàbá wọn sì ni òun ló ń sísan pa kí Ọlọ́run bá kọ́ má ṣì lọ́nà wàláì tàláì ọ̀rọ̀ yẹn ń dùn mí nínú pé mo wà nú àwọn tó fi jẹ ọba yẹn èébú sì pọ̀ nígboro yẹ̀yẹ́ ni ẹ máa ṣe tá a bá ti rí pé ìjókòó. Bá mi ẹ̀dá kan ẹ má bínú. Ẹ̀yin èèyàn kan ti bi mí léèrè ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí pé ibà bàbá náà fi jọba. Mo sọ ńjọ́ náà fún yín wípé gómìnà àwọn bàbá ní ẹni tí wọ́n fẹ́ fi jọba tí gbogbo ìlú àtàwọn gbé dání. So wọ́n kàn fẹ́ tọ̀ lọ́nà tó yẹ. In the course pé wọ́n ń dúró de àsìkò tó yẹ táwọn máa ṣe ni Arẹ́gbẹ́ mú òun wá. Àwọn dẹ̀ wò wípé mo ti ṣe interview rẹ̀ náà tí bàbá sọ wípé àwọn wò pé òkè báwọn ọba gbà náà báwọn bá fata wọn sílẹ̀ Arẹ́gbẹ́ náà ni ó crown rẹ̀ kò síbi kankan táwọn fẹ́ pẹ̀lú àwọn kúkú fi gbà fún pé bàbá ò dẹ̀ mọ ọmọ yẹn rí. Wàláì tàláì òun ò rí rí. So ìgbà tó ń dẹ̀ fún. Ìjọ tí wọ́n ta àjàwélé lórí gangan níjọ tí tó ń sọ̀kalẹ̀ báyìí ló kí mi ó sì bí ọmọ ó sì bá mi sọ̀rọ̀ Àṣírí kí ló sọ fún mi ó ní bàbá yín ni bàbá mi tẹ́ ẹ bá mọ mẹ́rin tí máa ṣe tí mo ṣe ẹ̀ ní fẹ́ kí n jọba. Olúwa o. Ó ní ọmọ Kọ́lá Àkànbí lòun mo ní kí ló dé ó ní sọ́wọ́n fún bàbá wọn gan àwọn játa ń gbéra wọn lọ tọlọ́pàá àwọn sì mọ̀ pọ̀ ṣẹ́ mi ńgbà tí wọ́n jó ilé wa ní ayé ogun wẹ́ẹ̀tì ẹ̀. Àwọn jó ilé yín. Èmi nìkan kọ́ lọ́ọ̀yà rẹ̀ mú Ọ̀túnbalẹ̀ wò wọ́n jó pọ̀. Kí ló wá ní í ṣe pẹ̀lú bàbá tiẹ̀? Nígbà tí bàbá rẹ̀ ní a ní ó lídi àwọn tó jólé lọ́dún náà. Bàbá tó abájọ. Kọ́lá Àkànbí bàbá. So kò sí wà hù ń sìn nìyẹn ìwà bàbá ẹ̀ ní ń wù. Ẹ má jẹ́ àṣọ pé bàbá ẹ̀ kú nítorí wọn bá nínú rẹ̀ ni ó fi wà. Ni ó ṣe. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bàbá rẹ̀ náà òun ni máa wà mí nínú ilé tá a ti ń sọ̀rọ̀ nísinsìnyí Ìbàdàn bí bàbá ẹ̀ ti ń ṣe bíi ó ń ta ìnṣọ́ránsì oṣù kìíní nígbà tí ó sì sí fún èmi ní ọ̀dọ̀ mi ní pé tí jọ́ tí n bá rí dírẹ́bà tí oní ògbìn mi lọ sí wò ní àjọ lọ gbogbo ìyẹn Kọ́lá Àkànbí bàbá rẹ̀. Èmi ò fẹ́ sọ ìbàjẹ́ bàbá rẹ̀ torí wípé òun gọ̀ ó ní bàbá wọn máa ń lù mí ṣe bàbá rẹ̀ láyé àti lù mí ṣeré yóò kú dànù. Ògúndòkun. níwò. Bàbá bí ìbá ti wọ ní Nàìjíríà. Wọ́n padà nígbà yẹn tó wà ní pé ó ní àwọn ọ̀rẹ́ òun àti Ọọ̀ni tó wà lórí oyè yìí ọ̀rẹ́ ni wọ́n bàbá Ọọ̀ni dẹ̀ náwó lé lórí láti pé kó fi lè ka school sat tọ́ka òun àti sábà ń lọ school bàbá yẹn ni máa gbé wọn lọ sí ilé ìwé. Àbáwùsà. Bàbá tó bí Ọọ̀ni. Ok, bàbá tó bí bàbá wa Ọọ̀ni ìsìn. Bẹ́ẹ̀ ni. Àwọn tí a máa ń gbé Ọọ̀ni lọ sí sùkúù wọn á gbóhùn náà lọ wọn dẹ̀ jọ náà lọ́wọ́ ẹ̀ gan-an nípa pé kọ́ má fi lè kàwé torí bàbá rí orí ṣe. Lúwa o so bàbá kábíyèsí wa Ọọ̀ni rìṣà wọ́n participate nínú bó ṣe ní ìwọ̀nba ẹ̀kọ́ tó níyẹn. wàláì sọ́bì lálẹ́ èyí tí mo mọ̀ tí ó lè bó ṣe à ń hùwà ibi sí wọn ní oyè mi kódà gbogbo àwa tá a ràn lọ́wọ́ pátápátá ló bá sọ̀tà. Ẹ rántí pé gbà tí wọ́n tó rí bench wàrà méjì fún mọ́ lọ gbé Ọbásanjọ́ ọ̀rẹ́ mi ọmọlúàbí jáde láti Abẹ́òkúta wá sí Ọ̀ṣun tá a fi bẹ kóòtù ní òfin lọ sẹ́wọ̀n gbà yẹn náà. Ọbásanjọ́ náà ó ti bú Ọbásanjọ́. Ọbásanjọ́ bá rí mi sáà ní olóyè ó gbé tọ́ọ̀gì wà bẹ́ẹ̀ mo sì tẹ̀lé ọdún lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọbásanjọ́ alẹ́ gbé tọ́ọ̀gì wà ó sì tẹ̀lé yìí. Bẹ́ẹ̀ ni àwòṣe àmọ́ ń gbà yẹn ó sì ti bú Ọbásanjọ́ náà lọ́básanjọ́ sọ̀rọ̀ àdìpẹ́ fáwọn ọba. Olúwa òun lẹ ti gbọ́ tí bàbá wa Ògúndòkun tí wọ́n ti sọ yìí bàbá wọ́n ń sọ wípé àwọn ń regret ẹ̀dùn ọkàn ló jẹ́ fún àwọn wípé àwọn làwọn fi Olúwo jẹ ọba wọ́n sì ṣàlàyé wípé kódà nígbà tí Olúwo tí àárín àwọn ti gùn
500,000 òun làwọn máa ń fún Olúwo ní ọ̀sọ̀ọ̀sẹ̀ 500,000 òun ni àwọn máa ń fún Olúwo ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Kí sì ló fàjà wọn? Wọ́n ní àwọn sọ wípé kó má hùwà àbàjẹ́ mọ́, kó dẹ́kun ìwà àbàjẹ́ ṣíṣe, kó má gba owó lọ́wọ́ àwọn èèyàn tó wà pé wọn ò ní fi jọba mọ́. Ìdí nìyí tó fi dọ̀tá bàbá tó sì bá bàbá ìjà. Lẹ́yìn náà Yorùbá ní ṣé lóòótọ́ jẹ́ ká sọ pé bàbá Ògúndòkun parọ́ mọ́ Olúwo ni, wọn àmọ́ Olúwo rí. Mo tún ní another video míì èyí tó ní ànàná gangan tó ṣẹlẹ̀. Báwo l'Arẹ́gbẹ́ṣọlá gan ṣe wá padà wá mọ Olúwo, talent tó mọ Olúwo wá, báwo l'Olúwo ṣe rìn tó fi wá kan former justice ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Báwo ni wọ́n ṣe mọ́ra, kí ló ṣẹlẹ̀ láàrin ẹ̀, báwo lárábìnrin yìí báwo ló ṣe fa Olúwo kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ kó jọba Olúwo, báwo l'Olúwo ṣe dọ́dọ̀ Arẹ́gbẹ́ṣọlá. Gbogbo ẹ̀ lẹ́tùn gbọ́ nínú fídíò tí mo tún fẹ́ fi hàn ayé. Ẹ mọ bí Olúwo gangan bó ṣe jẹ́ àtẹni tó jẹ́ àti irú èèyàn tí Olúwo tó tún ṣe. Jẹ́ kí èmi àti ẹ̀yà ká tún lọ gbọ́ ohun tó ṣẹlẹ̀. ṣe dé orí àpèrè yẹn ni wọ́n ní problem ní wọ́n wẹ̀ tí wọ́n fi jọba nítòótọ́ ọmọ Òwu ni kéèyàn má parọ́ kí mi ní fi kún mi ní yọkú ọmọ Òwu ni wọ́n wẹ̀ tí wọ́n fi jọba táǹgbà yẹn ló wá sí Nàìjíríà sí kò mọ̀ gan kí wọ́n fẹ́ jọba kẹ́ máa wo iṣẹ́ Ọlọ́run kò mọ̀ kí wọ́n fẹ́ jọba kí wọ́n wá yẹn kò mọ̀. ìtàn yẹn ó wá sí Nàìjíríà ní kíjẹ kó mọ̀ lọ pé láti wò. wọ́n lọ pé àwọn tí ò bá mọ̀ ọ́n ṣiṣẹ́ pé wọ́n lọ pé gbogbo wọn ti ń pè òun ká ní mo gbà ẹ máa gbọ́. táǹgbà yẹn ló wá sí Nàìjíríà sí ọ̀dọ̀ ọ̀rẹ́ tí ó wà tó jẹ́ ẹni yẹn wà Ìbàdàn ló náà gbé dàgbà oyè yóò gbé wò díẹ̀ Ìbàdàn ló gbé dàgbà dáadáa lákùbọ̀ inside Basọ̀run táìmù tó wá sí Ìbàdàn tó wá ṣàwà láti Canada síbẹ̀ ọ̀rẹ́ ẹ̀ tó wá jọ ọ̀rẹ́ ẹ̀ ìyẹn wá jẹ́ ọ̀rẹ́ Chief Justice of Osun State tó yẹ yín ìyẹn wọ́n kàn bóyá family wọn mi mọ̀ bóyá ọ̀rẹ́ ni wọ́n ìyẹn ló wá introduce ẹ̀ sí Chief Justice of Osun State. Chief Justice of Osun State ó ti di former one báyìí ọkọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú ni òun náà go through hell tó yẹ yín bíi pé loneliness ẹgẹ́ ẹ̀ pé ṣe mọ̀ ẹ̀ tí ò nìkan kan ó ṣàní ìdí ọkọ ìgbà tó rí Rashidi inú ẹ̀ dùn bó ṣe wá sọ fún Rashidi nìyẹn àti ìtò wà bàdẹ́kà wọ́n ti ń wẹ́ni tí wọ́n fi jọba níwò bó ṣe gbọ́ nìyẹn ẹ lọ bí ẹ tí ì gbọ́ kankan bó ṣe gbọ́ nìyẹn bó ṣe mú sí woman yẹn lórí nìyẹn woman yẹn dẹ̀ nìkan Arẹ́gbẹ́ṣọlá kan òun ló jẹ́ tọ́ọ̀dù sí Arẹ́gbẹ́ṣọlá lọ́sùn state ẹ lọ bí àwọn tó bá jọmọ owó Ọ̀ṣun wọn ni mo gbà òun ló jẹ́ tọ́ọ̀dù ó ní gbogbo nǹkan tó bá ṣe òun máa ń support wọn kí wọ́n jọ ṣe àpótí kó fẹ́ bo woman ní lórí kò sẹ́ni tí ò lè yóò fẹ́ mi blame woman yẹn tóbìnrin bá fẹ́ mú mi kóbìnrin lè mú mi ṣé mo parọ́ èmi náà lè mú obìnrin bí láì ṣe rí nìyẹn ó ti kó fẹ́ bò lórí ìyẹn ni ìfẹ́ dẹ̀ fọ́jú mo ti rọ́kọ̀ yẹ owó everything ṣẹpẹ́ yìí obìnrin tí ń bá parọ́ queen ẹ máa ń láìkí pé bí tẹ́ bá wà ìkíní láìkẹ́ jẹ kó abẹ́ yín lára dì í kẹ lọ mọ́kùnrin wá láti ta ni kò bá máa jẹ tó da níbẹ̀ sódà ẹ lè fi pó níbẹ̀ ìyẹn ò fẹ́ wò pé kẹ́nìkan bá lọ bá òun sùn ní àràǹdà Ọ̀ṣun sí owó tó ti wà tó ti mọ tí òwe èèyàn ti mọ ṣóyè yín kó má di bóun àtẹni ọba sí wọn kó má dẹ̀ ṣé wúmọ̀ yẹn mo ti gba pátá díẹ̀ mo ti jẹ mọ bó ṣe ní pé ọwọ́ tó rí pé òun ẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó. gbogbo obìnrin ló máa ń fẹ́ kóun rìn jìnnà. kóun rìn jìnnà nínú àgbà ẹ̀gẹ́ ẹ̀ tiẹ̀ bó ṣe rí pé òun ẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó orí pé ìyẹn ẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó dẹ̀ lóhùn níyàwó fún kọ́kọ́ opportunity ni ìyá ó wá ti wá rí pé yẹn nídìí ó wà ń ṣí ọ̀ṣun nídìí ọkọ yẹn nídìí tó máa bá gbé yẹn jùlọ lọ́jọ́ orí tó yẹ mímọ́ yéèjì tó fi jùlọ yẹn jùlọ dáadáa ó dẹ̀ rí pé owó burúkú ń bẹ ní ọwọ́ ẹ̀ ẹni tó jẹ́ Chief Justice ẹ̀gẹ́ ẹ̀ tẹ̀ ó ṣe kó fẹ́ bò lórí ni wọ́n bára wọn sàn kó bora wọn at the end of the day ìyẹn bá gómìnà sọ̀rọ̀ Arẹ́gbẹ́ṣọlá pé ẹni tó ń gan ìyẹn ló introduce ẹ̀ sí Arẹ́gbẹ́ṣọlá tó ti ẹni tó wà ní Ìbàdàn tí mo ní London based Ìbàdàn based ló introduce ẹ̀ sí yẹn ẹ máa wò bó ṣe ń da gbogbo wọn èpè nìyẹn máa ń gbéṣẹ́ èpè ẹ̀ ló ń jà ẹ̀yìn ò lè mọ ẹ̀ mọ́ gbogbo èpè yẹn máa jádọ́jọ́ alẹ́ ni bọ̀bọ́ yẹn náà pé bá sọ̀rọ̀ mọ́ ó lo bọ̀bọ́ yẹn ó tún lo wúmà yẹn ẹ máa tún gbọ́ ó tún wá lo wúmà yẹn náà bó ṣe máa Arẹ́gbẹ́ṣọlá nìyẹn Arẹ́gbẹ́ṣọlá ọtọ wúmà yẹn introduce ẹ̀ sí Arẹ́gbẹ́ṣọlá pé Arẹ́gbẹ́ṣọlá ò mọ̀ rí láti bì kankan ìwé kan jọ ẹ tó ń ṣáà láìkì ni ṣe wọ́n ti believe pé wúmà yẹn ti sọ́gbọ̀n lòun ò fi ṣe olórí ó níyàwó òun ti kó gbogbo ẹ̀ wúmà yẹn ti believe 100% ó bá sọ̀rọ̀ débi pé ó dé débi pé mo kẹ́yìn máa dé obìnrin pé ṣé yóò ṣe jẹ́ ó dé débi pé ngbò kan ìjọba tó ok Arẹ́gbẹ́ṣọlá ló wá lọ pé Ògúndòkun bàbá ò mọ̀ mo ní nọ́mbà bàbá lọ́wọ́ mo lè fún yín bíi area bíi fada ló jẹ́ sí wọ́n dà mọ́ dáadáa Ògúndòkun ṣóyè yín. bẹ́ẹ̀ sà. màá ṣe fún yín nọ́mbà Ògúndòkun tá ẹ bá ṣe program tán kìíní mi wà lọ yẹ kọta sí màá sẹ́ndẹ̀ Ògúndòkun sọ bàbá ẹ sábà jẹ sọ Ògúndòkun Arẹ́gbẹ́ṣọlá Chief Justice don introduce ẹ̀ sí Arẹ́gbẹ́ṣọlá ló pe bàbá Ògúndòkun pé bàbá wa ọmọ yín kan wà ó wà ń bí ó ní ẹgbà òun fẹ́ jẹ́ kẹ́ fi jọba dandan bó ṣe jọba nìyẹn Ògúndòkun ò mọ̀ directly
ṣó ti yé yín kì í ṣe Ògúndòkun ló introduce ẹ̀ sí gómìnà ẹ ti gẹ́ẹ̀tì bí wọ́n ṣe introduce ẹ̀ síra wọn ẹni tó wà Ìbàdàn base tó jẹ́ London base ó gbé London gan British ni òun ló introduce ẹ̀ sí woman yẹn ló introduce ẹ̀ sí Arẹ́gbẹ́ṣọlá tó jẹ́ gómìnà báyìí Arẹ́gbẹ́ṣọlá ló pe bàbá wa náà àwọn afọbajẹ pé ẹgbà ó ní kẹfí jẹ́ dandan yẹ ti rí bí wọ́n ṣe ń ṣe àwọn lọ́balọ́ba wa ẹ ti rí sẹ́yìn náà ti bẹ́ẹ̀ náà wọ́n ṣe ń ṣe gbogbo àwọn yòókù fákọ́ ló mú òun o mo lè sọ gbangba káwọn ọmọ wò jáde sí mi kán ní rọ́ọ̀mù pa. ilẹ̀ ó ti bàjá ti pẹ́ torí ẹ̀ mo ṣe ṣe gbangba mo ti ń sọ yìí ẹ̀mọ̀ ìgbẹ́ ti máa ń sọ ọ̀kan gan tó bá jẹ́ pa Amẹ́ríkà máa ní ẹ̀ tó bá ní irọ́ ni mo pa kó jáde síta àbí mi sọ bẹ́ẹ̀ kó wá ní rọ́ọ̀mù pa bó ṣe mọ gómìnà ni bàbá Ògúndòkun ò mọ gómìnà ló pe bàbá lọ́wọ́ fi ó tán bàbá ṣe mọ́ nìyẹn bóyá tún lo bàbá náà nìyẹn tó lo gbogbo wọn ló bá jà ẹ wá ní kò ní ṣe rádaràda ẹ mọ̀ nǹkan gbogbo àwọn mẹ́ẹ̀ta tí mo sọ yẹn ló bá jà wọ́n ì bá sọ̀rọ̀ mọ́. bàbá wa pe fi gómìnà sájẹ́ kẹrin ló jẹ́ fún wa gómìnà wọ́n ì bá sọ̀rọ̀ mọ́. ṣé ọba gómìnà sì bá sọ̀rọ̀ ṣá. èmi ò mọ yẹn náà tún náà parọ́ ẹ̀mọ́ pé mi ò pa nǹkan tí ì mọ̀ àbọ̀ àwọn mẹ́ta yòókù yẹn wọ́n bá sọ̀rọ̀ mọ́. obìnrin tó parẹ́ ìjìyà tó ó dóbìnrin yẹn ó náwó ẹ̀ ó ṣe gbogbo ẹ̀ ẹ̀mọ́ pé ó máa dùn. ọkọ ẹ̀dá ẹ̀ṣẹ̀ kú ni. àìní àwọn ìṣẹ̀mọ̀ loneliness àwọn ọmọ ti lọ àwọn ọmọ ti graduate àwọn ọmọ ti ṣerú obìnrin yẹn kò lè pariwo síta náà ẹgẹ́ ti ẹ̀mọ́ pé àwọn kankan máa ń wà tó pé ó gbọ́dọ̀ sọ ìṣokú ẹ̀ àbí báwo ẹ jẹ́ wá pé ìṣòro ẹ̀ kú ni ẹgẹ́ ti ó ọ̀rọ̀ dákẹ́ pé wọ́n ti bá pátá di àwọn ará Canada ó ọ̀rọ̀ àdèbí tí mo ní kí ni wọ́n máa ń pè gardner tí mo ní gbogbo èèyàn tí mo jẹ́ èèyàn ńlá ẹgẹ́ ti pé bọ̀bọ̀ ẹ̀kọ́ wà láti kò mọ̀ pé credit sọ ní ṣe ní Canada ni bó ṣe ẹ ti ẹ ti ní bó ṣe jẹ́ nìyẹn. nǹkan tó ń wò mọ́ ni pé kò sí nǹkan tó ń lè sọ tó lè fọwọ́ ọ̀dà mọ́ ni kò sẹ́ tí ò dá mọ́. lórí bọ̀bọ̀ ẹ̀ ti dàrú ṣá ó yàṣẹ pé 58 ni o. ní Àṣírí. kò yẹ pé 60 Ronke jùlọ Ronke was born in 1967 January kìnìún wọn bí Ronke ní January sọ pé oṣù ní Ronke fi jùlọ 1967 wọn bí Àṣírí yóò ti mẹ́pẹ́ tó mọ̀ ni mo ṣe dàkọ̀ Ronke ẹ̀jọ́ ìgbà tí Ronke náà sì tó bá ń gbọ́ ó ètè mọ́ gbọ́ àtùmọ̀ yá ní bọ̀bọ̀ ìmọ̀ ẹ̀mí àbí kó wá ṣépè sí pé òun ò tọrọ owó lọ́wọ́ Ronke rí tí mo rí báyìí tí mo kà. Yorùbá ní tó bá jẹ́ kéèyàn rí ọ jẹ́ kọ́lọ́ náà tún rí ọ ẹ wo fídíò tí wọ́n kọ́ play eléyìí tí bàbá Ògúndòkun tí wọ́n ṣe pẹ̀lú Ṣòkòtì ṣẹbẹ́ gbọ́n tó bàbá yẹn sọ wípé àwọn ò mọ̀ rí níbi kankan fídíò tí mo tún wá play sí kejì yìí ẹni yẹn ló wá yànnàná bó ṣe jẹ́ wípé former minister of justice ní ìpínlẹ̀ Ọ̀ṣun ìyẹn ló ní ọ̀rẹ́ yẹn gẹ́gẹ́ ló wá mọ Olúwo rí Olúwo wá láti Canada wá bá ọ̀rẹ́ yẹn ní Ìbàdàn ìyẹn sì rèé ìyẹn minister of justice ti Ọ̀ṣun ọkọ ẹ̀ṣẹ̀ kú ni Olúwa wò wípé ọ̀nà wo ló ń lè gbà nígbà tí ẹni tó ẹ̀ṣẹ̀ kú tó sì wà ní ronú ni ọ̀rẹ́ yìí wá connect Olúwo àti ẹ̀ papọ̀ ìyẹn gẹ́gẹ́ bá yẹ ká mọ̀ wípé wọ́n fẹ́ jẹ Olúwo ìyẹn sì súnmọ́ Arẹ́gbẹ́ ó jẹ́ igbákejì Arẹ́gbẹ́ tí wọ́n jọ mọ́ra ìyẹn ni Olúwo sọ fún pé òun fẹ́ fẹ́ tó bá lè ṣe é tó bá lè di ọba Ìwó tó bá lè bóun ṣe kó òun di ọba òun ṣe tán àti fẹ́ eléyìí náà sì gbọ́ wípé àti ọkọ kan ti kú ok òun á sa ipá àtagbára òun ìdí nìyí tó ṣe wá mú Olúwo lọ sọ́dọ̀ Arẹ́gbẹ́ nígbà tó sì jẹ́ pé wọn kì í gba nǹkan tì lọ́wọ́ ara wọn now Arẹ́gbẹ́ ló wá pe Ògúndòkun sọ́nà wọn wípé táwọn bá jádélẹ̀ táwọn náà wọn ò gbà ẹni táwọn fẹ́ lò gẹ́gẹ́ gọ́fúnà náà ní òkùnkùn gbé ọ̀pá àṣẹ lé lọ́wọ́ ẹni tí gọ́fúnà sì mú wá náà lélẹ̀ kí ló kú táwọn òkùnkùn gbà ìdí tí Ògúndòkun ṣe wá fọwọ́ sí rẹ̀ yìí gbọ́dọ̀ tó nígbà tí gọ́fúnà ti mú yàn wá ẹ jẹ́ ká tẹ̀lé onítọ̀hún láì mọ̀ wípé ẹran náà ni wọ́n mú wá èkíní bẹ̀ ni wípé ẹni tó ṣokùnfà bí Olúwo ṣe jẹ́ Olúwo lónìí Olúwo padà fẹ́ arábìnrin yìí o Olúwo padà fẹ́ ìdí rèé tí Olúwo ò ṣe lè nísinmi ìdí rèé tí Olúwo ò ṣe lè ní tí orí àpèrè yẹn ò ṣe lè gbé Olúwo ìdí nìyí tó fi jẹ́ pé iṣẹ́ tí ń bá ewúrẹ́ tí fi sọkọ yẹ òun náà Olúwo máa ṣe títí tí ó fi gbó. ẹ̀kejì ọ̀rẹ́ ẹ̀gan tó ṣokùnfà àwọn méjèèjì yẹn gan wọn ní èpè ló ń gbé Olúwo ṣẹ́ ní ojoojúmọ́ ibi tí kan ìgbàlé Olúwo tí ò ṣe lè gún àwo Olúwo tí ò ṣe lè gún ni. ẹ wò ó bàbá Ògúndòkun ṣàlàyé bí àwọn ṣe lọ invite Ọbásanjọ́ wá ti jẹ́ pé arákùnrin sì tún bú àwọn ó tún bá wọn jà níbẹ̀ náà ẹ gbọ́ orin ọ̀rọ̀ kódà ohun tí Olúwo tó fojú Ògúndòkun rí tó bá jàgbàlagbà míì ni ó lè ti pokùnso níbi tó lè dé tó
torí pé àwọn fídíò tí mo kó jọ sínú prógámù yìí ẹ̀yin gan tẹ́ ń wò ẹ̀rù ó bà yín pé àṣé ìwà báyìí òun náà ni Olúwo ti wù tí àwọn èèyàn ò sì rí ń ta tó sì ń wá sórí social media tó wá ń fẹlá bí ẹni tí nǹkan da wèrè ní màá yẹn o bàbá ńlá wèrè òní Olúwo bàbá ńlá ẹ̀hànnà burúkú òní màá yìí ohun tí ó fi ojú Ògúndòkun rí ó mà ṣe o ẹni tó ó sì níbi tí ṣẹ̀rí mo fi jẹ́ pé ẹja tẹ̀síwájú ní oore ká máa ṣe lọ torí pé ẹni tá a bá ṣoore fún tí ò bá mọ̀ á bá a bá ṣèkà fún ẹni bẹ́ẹ̀ kò sí ní tó burú jù bẹ́ẹ̀ gbogbo àwọn tí wọ́n ṣoore fún Olúwo òun náà ni wọ́n padà wá di ọ̀tọ̀ Olúwo lónìí kódà títí kanra Ọọ̀ni tilẹ̀fẹ̀ bàbá tó bí Adéyẹyè wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ oore tí bàbá ọ̀hún ìwọ̀n bá ìwé díẹ̀ tí Olúwo kà ìwọ̀n bá ìwé tí Olúwo kà lónìí bàbá Adéyẹyè ní ìtàn Ògúnwùsì ló jẹ́ kó Olúwo kà á àmọ́ lónìí Olúwo ọ̀hún ló wá ń parọ́ mọ́ Ọọ̀ni wípé ó báyàwó ọ̀hún sùn ẹ rí wípé nǹkan bẹ nínú ọ̀rọ̀ yìí. tí ó sì ṣojú tí ó máa ṣẹ̀yìn fún ọ pẹ̀lú àṣẹ náà òní tàti ilé ọkọ kan máa bọ́ ilé ọkọ tẹ́ẹ̀jọ dàgbà tẹ́ẹ̀jọ darúgbó nílé tẹ́ẹ̀sìjọ máa jọlá nínú ọlá ńlá. Báwo gan-an ni ọba Olúwo ṣe dé orí àpèrè tìlú Ìwó? Àwọn wo ni wọ́n ṣokùnfà bí Olúwo ṣe dórí àpèrè ti ilẹ̀ Ìwó? Ǹjẹ́ ọba kan tiẹ̀ tọ́ sí Olúwo? Fídíò méjì ni mo fẹ́ ṣó nínú fídíò yìí ṣùgbọ́n máa kọ́ ṣó ti bàbá Ògúndòkun. Bàbá Ògúndòkun ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ilẹ̀ sì kún. Wọ́n ṣàlàyé wípé àwọn ò mọ arákùnrin rí ní ibì kankan. Ẹni tí ó fẹ́ jọba, ẹni tí ìlú yàn tó fẹ́ jọba, ó tàn ti wà ńlẹ̀ tí àwọn sì ti fọwọ́ sí. Àmọ́ gómìnà Arẹ́gbẹ́ṣọlá àwọn ni wọ́n pe àwọn wípé dandanlá ẹni tí àwọn fẹ́ kó jọba rèé. Ẹ má jẹ́ kí n dènà pẹ̀lú. Ẹ jẹ́ kí èmi àti ẹ jẹ́ ká jọ lọ gbọ́ ọ̀rọ̀ ọ̀hún lẹ́nu bàbá Ògúndòkun fún alára wọn. Awuyewuye tó ń lọ lọ́wọ́ ní ìlú Ìwó tó wá fi bí pé wọ́n rọ̀ yín lóyè wọ́n rọ̀ yín lóyè kí gan ni ó ṣe okùnfà gbogbo awuyewuye. Mo ní kọ́ máa hùwà àbàjẹ́, kọ́ máa mu gómọ́, kọ́ máa mu tí mọ́,
kó fún àwọn ọmọ ọba ní ọ̀wọ̀ tí wọ́n ṣe nílẹ̀ Yorùbá bá ti ṣe é. Èkejì kọ́mọ̀yàn àwọn aráàlú jẹ mọ́ tí ọba fẹ́ fi jẹ oyè kan téèyàn mẹ́wàá du oyè yẹn kọ́mọ̀gbọ́ léèyàn mẹ́wàá ìwà bí ṣe ń gbà á kọ́mọ̀ gbà lọ́wọ́ ẹni tó bá mọ̀ fún wọn fi jẹ́ torí àwọn tí wọ́n bá mówó wọn wá tí mo lóye jẹ ìbàjẹ́ ni ẹ gbọ́ ní ìjọ kan tó gbọ́ lọ́wọ́ kan tí wọ́n gbé òkú wọn ìgbókù wọ ààfin ọba wọ́n gbé òkú wa kà mọ́ láàfin ọba nítorí ìjẹkújẹ yìí ẹ bá wá sí ọba jẹ́ bá sì gbókù lọ ká máa fi wàhálà ni wọ́n máa rò ní ọmọ rẹ̀ láti ọdún kan tó sì ti dé lónìí lọ́la ní ìjọ àwọn ọmọ ọba wọ́n kọ̀wé sí wọn kọ́ sẹ́ni kankan pé kábíyèsí kó o ṣe ṣèjọba yìí kí a máa jọ jókòó àjọmọ́ rò bí wọ́n ti ṣe nílẹ̀ Ìwó pé ẹnìkan ìdágbó ṣe gbogbo ọmọ ọba lọ́yẹ kó máa fi ọ̀rọ̀ lọ jọ jẹ́ kájọ máa bára sọ kò tó sọ àwọn oyè tó dẹ̀ ń jẹ máa fi lọ wá ká lè máa fún ẹ ní ẹ̀tọ́ torí ìwọ ògbélé o ò sì mọ̀tàn bí àwa tí àgbélé náà ò kí ló máa ṣe ọlọ́pàá kó wọn lọ ọlọ́pàá kan gbogbo tí máa ń lórí gbogbo àtúwà ní ọlọ́run tó yọ wọ́n mẹ́ wọ́n tó fẹ́ máa joyè tí ò sí wọ́n ní kọ́ máa bá gbogbo tí ọba sí ìlú kan máa jẹ mọ́ èmi gan tí mo jókè ó ti fi mí jọba aláìsọ fún mi tí mo nílẹ̀ tẹ̀ lọ́wọ́ níwà fún ní wẹ́bsáìtì kan tẹ́ lọ wò sí gbogbo sítórì ilẹ̀ ẹ̀bà wẹ́bsáìtì ẹ lọ wò ní tẹ́ bá lọ Google ẹ lọ sí www.asabeafrica K Yorùbá dígẹ́lú africa.com you will see wọ́n ti lóòdù gbogbo ẹni tó kọ yẹn orí ẹ̀ pé gbogbo tó mọ̀ gbogbo ẹ̀mí akọ sí. kọ́lọ́mbà nílé lọ ni ìlú yóò lè tò nígbà tí èèyàn jọba táwọn ọmọ ọba òkè ń dí ààfin mọ́ àwọn ọmọ ọba lọ́jọ́ pé ẹ̀mí lọ́mọ ṣé wọ́n ń lọ sáàfin Olúwo òkè tá a bẹ̀bẹ̀ tọ́gba kéèsì kúrò tọ́gba tọ́ba dígbé kéèsì kúrò kóòtù wọ́n pe Olúwo òkè àti Olúwo àtẹ̀wá sí wò ó sì gbà pé kí wọ́n pè wá ní jẹ́lẹ̀ kìíní ẹ̀ẹ́mẹ́lẹ́ lẹ́tì pé báyìí ẹ̀ẹ́mẹ́ta tí ò yọjú pé kí wọ́n parí ìjà. àwọn tí bàbá wọn ọ̀gbà dé rí baálẹ̀ ló ń fún aládé tọmọ ọba kan. ọ̀rọ̀ òun lẹ ti gbọ́ tí bàbá wa Ògúndòkun tí wọ́n ti sọ yìí bàbá wọ́n ń sọ wípé àwọn ń regret ẹ̀dùn ọkàn ló jẹ́ fún àwọn wípé àwọn làwọn fi Olúwo jẹ ọba wọ́n sì ṣàlàyé wípé kódà nígbà tí Olúwo tí wàárín àwọn ti gùn 500,000 òun làwọn máa ń fún Olúwo ní ọ̀sọ̀ọ̀sẹ̀ 500,000 òun ni àwọn máa ń fún Olúwo ní ọ̀sọ̀ọ̀sẹ̀ kí sì ló fàjà wọn ní àwọn sọ wípé kó má hùwà àbàjẹ́ mọ́ kó dẹ́kun ìwà àbàjẹ́ ṣíṣe kó má gba owó lọ́wọ́ àwọn èèyàn tó wà pé wọn ò ní fi jọba mọ́ ìdí nìyí tó fi dọ̀tá bàbá tó sì bá bàbá ìjà lẹ́yìn náà Yorùbá ní ṣé lóòótọ́ jẹ́ ká sọ pé bàbá Ògúndòkun parọ́ mọ́ Olúwo ni wọn àmọ́ Olúwo rí mo tún ní another fídíò míì èyí tó yànnàná gangan tó ṣẹlẹ̀ báwo l'Arẹ́gbẹ́ṣọlá gan ṣe wá padà wá mọ Olúwo talent tó mọ Olúwo wá báwo l'Olúwo ṣe rìn tó fi wá kan former justice ní ìpínlẹ̀ Ọ̀ṣun báwo ni wọ́n ṣe mọ́ra kí ló ṣẹlẹ̀ láàrin ẹ̀ báwo lárábìnrin yìí báwo ló ṣe fa Olúwo kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ kó jọba Olúwo báwo l'Olúwo ṣe dọ́dọ̀ Arẹ́gbẹ́ṣọlá gbogbo ẹ̀ lẹ́tùn gbọ́ nínú fídíò tí mo tún fẹ́ fi hàn ayé ẹ mọ̀ bí Olúwo gangan bó ṣe jẹ́ àtẹni tó jẹ́ àti irú èèyàn tí Olúwo tó tún ṣe jẹ́ kí èmi àti ẹ̀yà ká tún lọ gbọ́ ohun tó ṣẹlẹ̀ yìí. ó fẹ́ dó ilé ọmọ yẹn sì kìí fáwọn òun lọ jẹ́ ẹ̀mí ẹ̀ tí n bá gbọ́ fún báyọ̀ máa ní gbé lọ́yà wọ́n jọ máa ń mu ti bí ìwòsàn àjọ yóò ní àméjèèjì táwọn ọmọ ti ń lára ni lọ́ba ní gbòdìjọ́ kan olóhùn odò ọmọ lóhùn ìṣe gé ọkùnrin lọmọ náà sá ọkùnrin ni orúkọ rẹ̀ Àgbájé ọ̀nbẹ lọ́sítù ẹ̀rí ìsìn
rondo ní ti bọ́pá ní mọ̀ ọmọ yẹn bù láṣẹ ń wòjọ́ kan èyí tó wá ṣe kẹ́yìn tó lóru tó fẹ́ du ọmọ yẹn ti pa ọmọ yẹn pé olóyè kan olóyè gan ìṣẹ́jú gbogbo lọmọ yẹn fi pè lánàá mo rìkọ́ọ̀dù ẹ̀ ọ̀gá sọ pé bẹ́ẹ̀ lọmọ yẹn sọ fún mi kán bọ̀ ń bẹ olúwo kó fún lọ́rùn nígbà tí ó di pé ọmọ sọ fún yàn lọ́ba ní $100 lọ́ba ló ń sáàkì àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ṣiṣẹ́ ní àpò nígbà ọmọ yẹn lọ tán lọ́ba pe àwọn tó ń padà kọ̀sánwó oṣù ọmọ yẹn ọmọ yóò dẹ̀ sí nǹkan kan wọ́n wá gbé ọmọ yẹn sórí íńtánẹ́ẹ̀tì pé ó gbé òun lówó gbé ọmọ yẹn tí wọ́n rí pé òun ò gbé lówó dóbi ń dó ẹni òun dáràn o wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣe nígbà adẹnujọ́ mẹ́ta ìtọ́mọ yẹn wá tí ọba ní gbọ́ kò ti sọ fúnra yín gbọ́ kò sí àṣírí bẹ̀ mọ́ nígbà tí mo wà lọ́dọ̀ press ní last week tí mo wá sí kúrú ọmọ yẹn wá bá wa mẹ́ ọmọ yẹn gẹ́gẹ́ sọ press pé olóhùn ó dùn òun ó sì gbà láìjọ́ ìlú ti wọ́ ọ̀nà láti gẹ́ẹ̀tì ọmọ yẹn wọ́n kọ́ lọ́lọ́pàá ní òfin àdúró ọlọ́pàá tí ó. Yorùbá ní tó bá jẹ́ kéèyàn rí ọ jẹ́ kọ́ lọ́ọ̀ náà tún rí ọ ẹ wo fídíò tí wọ́n kọ́ play eléyìí tí bàbá Ogundokun tí wọ́n ṣe pẹ̀lú Sokoti ṣe bẹ́ẹ̀ gbọ́n tí bàbá yẹn sọ wípé àwọn ò mọ̀ rí níbi kankan fídíò tí mo tún wá play sí kejì yìí ẹni yẹn ló wá yànnàná bó ṣe jẹ́ wípé former minister of justice ní ìpínlẹ̀ Ọ̀ṣun ìyẹn ló ní ọ̀rẹ́ yẹn gẹ́gẹ́ ló wá mọ Olúwo wá láti Canada wá bá ọ̀rẹ́ yẹn ní Ìbàdàn ìyẹn sì rèé ìyẹn minister of justice ti Ọ̀ṣun ọkọ̀ ẹ̀ṣẹ̀ kú ni Olúwa wò wípé ọ̀nà wo ló lè gbà nígbà tí ẹni tó kọ́ ẹ̀ṣẹ̀ kú tó sì wà ní ìrònú ni ọ̀rẹ́ yìí wá connect Olúwo àti ẹ̀ papọ̀ ìyẹn gan wáyé kánà wípé wọ́n fẹ́ jẹ Olúwo ìyẹn sì súnmọ́ Arẹ́gbẹ́ ó jẹ́ igbákejì Arẹ́gbẹ́ tí wọ́n jọ mọ́ra ìyẹn ni Olúwo sọ fún pé òun fẹ́ fẹ́ tó bá lè ṣe é tó bá lè di ọba Ìwó tó bá lè bóun ṣe kóun di ọba òun ṣe tán àti fẹ́ eléyìí náà sì gbọ́ wípé àti ọkọ kan ti kú ok òun á sa ipá àtagbára òun ìdí nìyí tó ṣe wá mú Olúwo lọ sọ́dọ̀ Arẹ́gbẹ́ nígbà tó sì jẹ́ pé wọn à kí gba nǹkan tì lọ́wọ́ ara wọn now Arẹ́gbẹ́ ló wá pe Ogundokun sọ́nà wọn wípé táwọn bá jádílẹ̀ táwọn náà wọn ò gbà ẹni táwọn fẹ́ lò gẹ́gẹ́ gọ́fúnà náà ní òkùnkùn gbé ọ̀pá àṣẹ lé lọ́wọ́ ẹni tí gọ́fúnà sì mú wá náà lélẹ̀ kí ló kú táwọn òkú gbà ìdí tí Ogundokun ṣe wá fọwọ́ sí rẹ̀ gbọ́dọ̀ tó nígbà tí gọ́fúnà ti mú yàn wá ẹ jẹ́ ká tẹ̀lé onítọ̀hún láì mọ̀ wípé ẹran náà ni wọ́n mú wá èkíní bẹ̀ ni wípé ẹni tó ṣokùnfà bí Olúwo ṣe jẹ́ Olúwo lónìí Olúwo padà fẹ́ arábìnrin yìí o Olúwo padà fẹ́ ìdí rèé tí Olúwo ò ṣe lè nísinmi ìdí rèé tí Olúwo ò ṣe lè ní tí orí àpèrè yẹn ò ṣe lè gbé Olúwo ìdí nìyí tó fi jẹ́ pé iṣẹ́ tí ń bá ewúrẹ́ tí fi sọkọ̀ yẹ́ ẹ̀ òun náà Olúwo máa ṣe títí tí ó fi gbó ẹ̀kejì ọ̀rẹ́ ẹ̀ gan tó ṣokùnfà àwọn méjèèjì yẹn gan wọn ní èpè ló ń gbé Olúwo ṣẹ́ ní ojoojúmọ́ ibi tí kan igba lé Olúwo tí ò ṣe lè gún àwo Olúwo tí ò ṣe lè gún ni ẹ wò ó bàbá Ogundokun ṣàlàyé bí àwọn ṣe lọ invite Ọbásanjọ́ wá tí jẹ́ pé arákùnrin sì tún bú àwọn ó tún bá wọn jà níbẹ̀ náà ẹ gbọ́ orin ọ̀rọ̀ kódà ohun tí Olúwo tó fojú Ogundokun rí tó bá jàgbàlagbà míì ni ó lè ti pokùnso níbi tó lè dé torí pé àwọn fídíò tí mo kó jọ sínú prógámù yìí ẹ̀yin gan tẹ́ ń wò ẹ̀rù ó bà yín pé àṣé ìwà báyìí òun náà ni Olúwo ti wù tí àwọn èèyàn ò sì rí ń ta tó sì ń wá sórí social media tó wá ń fẹlá bí ẹni tí nǹkan da wèrè ní màá yẹn o bàbá ńlá wèrè òní Olúwo bàbá ńlá ẹ̀hànnà burúkú òní màá yìí ohun tí ó fi ojú Ogundokun rí ó mà ṣe o ẹni tó ó sì níbi tí ṣe rí mo fi jẹ́ pé ẹjá tẹ̀síwájú ní oore ká máa ṣe lọ torí pé ẹni tá a bá ṣoore fún tí ò bá mọ̀ á bá a bá ṣèkà fún ẹni bẹ́ẹ̀ kò sí tó burú jù bẹ́ẹ̀ gbogbo àwọn tí wọ́n ṣe oore fún Olúwo òun náà ni wọ́n padà wá di ọ̀tá Olúwo lónìí kódà títí kanra Ọọ̀ni tilẹ̀fẹ̀ bàbá tó bí Adéyẹyè wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ oore tí bàbá ọ̀hún ìwọ̀n bá ìwé díẹ̀ tí Olúwo kà ìwọ̀n bá ìwé tí Olúwo kà lónìí bàbá Adéyẹyè ní ìtàn Ògúnwùsì ló jẹ́ kó Olúwo kà á àmọ́ lónìí Olúwo ọ̀hún ló wá ń parọ́ mọ́ Ọọ̀ni nípò báyàwó ọ̀hún sùn ẹ rí wípé nǹkan bẹ̀ nínú ọ̀rọ̀ yìí. àṣẹlẹ̀ pẹ̀lú
ọlọ́lá olóyè kí ni nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ wọ́n á bẹ̀rẹ̀ sí máa sọ pé wọ́n sọ pé gbogbo oyè tí ń bẹ lórí Ògúndòkun òun gbà òun yọ kú ṣùgbọ́n àwọn àáfàá àwọn ọ̀fẹ́ dàgbà sí láì jẹ́ pé èèyàn ọlọ́mọ ọba ibi tẹ́ bá ń lọ àwọn lọ gbòògbé náà lòun náà fi wá pé ìpàdé ìmàjẹ́sì dàpọ̀. bàbá kí wàá ní ìhà tí àwọn ọlọ́mọ wa kọ sí. níta kọ sí ni pé àwọn ọgbà àmì táwa sọ ni pé oyè tí àwọn bàbá wa ti jẹ fún òun tó débẹ̀ àwọn ọlọ́mọ bá wa lòdì sí pé bóyá kẹ́ẹ̀nìkan lè yọ àgbà níta sọ ni pé àgbà lọ́ba jẹ́ pé ìtọ́ jẹ fún rẹ lọ́ba pọ̀ yọ ṣùgbọ́n ìtàn bàbá wa sí àwọn èso ọmọ tí ó ba nǹkan tí bàbá ẹ̀ ṣe lẹ̀ tí ó bàjẹ́ àwa lòdì sí o bí àwọn aláàbá náà ṣe wò ó Prince Alhaji Babatunde Arówólò olórí ìdílé ọlọ́mọba tìwọ́. dáàdi ká tó kẹsẹ̀ lẹ̀ wọ́n ní pé àwọn ìpàdé kan máa ń wọ́n ti máa ń pè wọ́n tí wọ́n kì í dá wọn jẹ́kẹ̀ wà nípàdé jẹ́ lè sọ díẹ̀ nípa àwọn nǹkan tí ẹ ti bọ́ Olúwo sọ tí kò gbọ́ sí ilé ẹnu gẹ́gẹ́ bí àgbàlagbà. àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ pẹ̀lú Olúwo Òkè ìjà tí wọ́n jà gbogbo ọ̀nà làwọn ọlọ́mọba gbà sípàdé a sì ké sí Olúwo Òkè wáyé tó ìtúnkọ́ àwọn ọba wáyé tá a bẹ Olúwo Òkè Olúwo Òkè sì ṣàlàyé tá a rí pé ní tí Olúwo Òkè ti ń jà sí Olúwo Òkè gan ọ̀jẹ̀bi ṣùgbọ́n a sì lọ rè bá ọba kàlàyé àwa ṣe fún àwa ní tó bá di ọjọ́ mẹ́jọ ọjọ́ tọ́sídì lọ́jọ́ náà níjọ́ náà lọ́wọ́ ọjọ́ bá di ọjọ́ mẹ́jọ Olúwo Òkè tó ń bọ̀ pẹ̀lú àwọn ọba a sì parí ẹ̀ òun náà sì ló ń gbà òun náà sì ló ń gbà ṣùgbọ́n kí nìkan tí ó ṣẹlẹ̀ ó kú ọ̀túnla tí Olúwo Òkè ọ̀wà àtàwọn ọba àtúlọ́ba ló gbà ó tún kú àárọ̀ mo tún kó gbogbo alọ́mọ ọba lọ́dọ̀ mo á wàásù fún ẹni tó bá wà láàyè ìwà gbogbo yàn lọ gbọ́dọ̀ wà lábẹ́ ẹ̀rí ọgbọ́dọ̀ má bínú mo ní gbogbo alọ́mọ ọba ọjọ́ balẹ̀ fún wọ́n sì dọ̀bálẹ̀ lọ́ba ló ń gbà á parí ẹ̀ tó nígbà òdi láàárọ̀ ọjọ́ kejì tí Olúwo Òkè dé àtàwọn ọba àti gbogbo àwọn èèyàn àwa lọ bá ní ó ti dáa òun bọ̀ aago mélòó àní aago mẹ́wàá la fi sí ọ̀dà Olúwo Òkè àti gbogbo àti wọn wà aago mẹ́wàá kọjá aago méjìlá kọjá àtúgbìyàn lọ́bẹ̀ ọ̀sá wà títí dé di aago márùn-ún a tún wá lọ rí nígbà tí ọ̀dà lọ́ba ní ìjà tá a fẹ́ parí ìpàdé ọ̀tẹ̀ láǹsì lẹ́yìn tá a fẹ́ parí ìdàgbéjà tó bá ti sọ àwa tá a fẹ́ parí ìjà ọba tó wá lọ tẹ̀ tó parí ìpàdé ọ̀tẹ̀ láǹsì òun kó wọn wá dọ níbẹ̀ hùn tí a bá lè mú ọba wá síbí oríṣiríṣi bí baálẹ̀ ni wọ́n dà bá lè mú wá síbí kó bọ́ra lẹ̀ wọ́n kó yílẹ̀ kó fẹnu ẹ̀ gbólẹ̀ ó lóun ó rí i pé òun ká kó lẹ́yìn ọ̀ọ́ká àyàn kó lẹ̀ ọba ọ̀ọ́ká àyàn kó lẹ̀ gbogbo ọ̀nà tí yàn gbà bẹ́ẹ̀ nà lágbà ó ní tá a bá lè mú wá sí àmì báyìí kó bọ́ra lẹ̀ wọ́n kó yílẹ̀ kó fẹnu ẹ̀ gbólẹ̀ ó lóun ó rí i pé òun ká kó nígbà bẹ́ẹ̀ tí ọ̀fẹ́ àwọn òrírí wọ́n kàn lo pàápàá àwọn nǹkan tí a rí. Daddy, kí ni opinion àwọn gbogbo aráàlú àti especially àwọn ọmọọba torí àwọn ọmọọba Ìwó gbogbo aláwọ̀ respect wọn ní ilẹ̀ Yorùbá ṣé wọ́n fẹ́ àbí wọ́n fẹ́ ká má pa irọ́ ká má kásò tọ́ǹsì ìlú ní à ń lọ gọ́nsà. tí àwọn èèyàn sọ tí a pọ̀ náà lè ní gbọ́dọ̀ sọ torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà sọ pé a sì ọba jẹ àwa sì pa àwa ká jẹ o nítorí òwúdọ̀ba ló fi àwa ká jẹ o ẹni táwa fẹ́ kọ́ tí àwa fẹ́ ìjọba ọ̀hún o ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní wọ́n sọ pé tó irú eléyìí kí ni ìgbésẹ̀ tẹ́wà gbé lórí Ọlọ́run ló lè ṣègbésẹ̀ lórí ẹ̀ ṣùgbọ́n kò dùn máa ráàlú ní. ẹ bá a sọ orúkọ yẹn pápá jùlọ Prince Alhaji ké Babatunde Arówólò ọmọ ọba Ògúnmákindé àndẹ olórí ìdílé ọba àlúwo gbogbo ọba. méjì fanta tó ṣẹlẹ̀ lónìí ti jẹ́ tí ó yà wá lẹ́nu púpọ̀ jù Ìwó ní ruler regulation a máa tó gbé ọba dè a sì máa tó tú ọba pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí àwa ń retí ìpè ìjọba torí ibi tẹ́rin méjì bá ti jà kókó bẹ̀ ní agbára láti dìde bàbá wa ní àìtífà Abíọ́lá Ògúndòkun la fi pè wọ́n láàárọ̀ yìí wípé kí wọ́n má fi ọwọ́ tó lè mú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ páwọn ọmọ ọba náà ti take over rẹ̀
àwa náà la gbọ́mọ yẹn lọ sí hospital ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé yìí à ń retí ìpè gọ́vnà ní kíákíá kọba náà dẹ̀wà bẹ́ẹ̀ ká fi wó ojútùú sí ti ń ṣẹlẹ̀ àkókò rẹ̀ tọ́ da láti jà fún tọ́ da. Pẹ̀lú àwọn nǹkan tí èmi àti ẹ tá a ti jọ gbọ́ yìí, ǹjẹ́ lóòótọ́ ó náà ní Ọọ̀ni bá ìyàwó Olúwo sùn? Ṣé lóòótọ́ ó náà ní Olúwo yẹ lẹ́ni tí a bá máa pè ní ọba ilẹ̀ Yorùbá? Pẹ̀lú àwọn ẹ̀rí tá a ti kó jọpọ̀ yìí, a rí i pé Olúwo kì í ṣe ọba, kì í dẹ̀ ṣe ní àpọ́nlé láwùjọ, nítorí pé kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ ọmọ yìí ni wọ́n lè parọ́ mọ́ Olúwo. Gbogbo pátá ni wọ́n ń sọ òtítọ́ àti òdodo àti tí ojú wọn ń rí lọ́dọ̀ Olúwo. Gbogbo àwọn tí wọ́n sì ṣe Olúwo lóore pátá, gbogbo àwọn tí wọ́n súnmọ́ Olúwo, gbogbo àwọn tí wọ́n ṣe Olúwo láàánú pátá, gbogbo wọn ó náà ní Olúwo dẹ́yìn kọ, gbogbo wọn ó náà ní Olúwo bájà, gbogbo wọn ó náà ní Olúwo ń gbèsè pé káyé kan. Àyàfi kí Olódùmarè, àyàfi kó gbà wá. Ẹ̀yin wa, a ní ojú báyìí lọ lórí ètò wa tòní. Wọ́n wọ́n kọ́lé tó ń wo ètò wa, àwọn ọ̀rẹ́ mi kẹ́ bá wa subscribe sórí channel wa. Bẹ́ẹ̀ sì ni kẹ́ bá wa fẹ́ bẹ́ẹ̀ kẹ́ mi nílà kọ́ tó máa ń rán ètò wa bá ṣe mọ́ wa fún yín. Nígbà pé láti bá wa share, like and comment lórí program wa yìí, torí pé iṣẹ́ ribiribi òun náà ńlá ṣe ká tó lè kó àwọn nǹkan wọ̀nyí, ká tó lè kó wọn jọba pọ̀ fún ìwòye ẹ̀yin yẹn wa tẹ́ mo wà nílé láti lè ṣe ìdájọ́ gẹ́gẹ́ bó ti tọ́ bó ti yẹ, wípé a kì í purọ́ mọ́ ni kí ro níbẹ̀ kó sì lọ lọ́fẹ̀ẹ́. Ọdún àwọn ìgbìmọ̀ kan tí a mọ̀ sí ìgbìmọ̀ lọ́balọ́ba ní Ilé-Ifẹ̀, wọ́n ti fún Olúwa ní 41 days láti mú ẹ̀rí wá, níbẹ̀ kọ́ Olúwo ṣetán láti fojú ba ilé ẹjọ́.